kíní dé sí Yorùbá o ọmọ aláyé kíní ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o. yéyéyé àwọn àdéhùn ọ̀rọ̀ náà ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jìra wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n fẹ́ bí fọláre, wọ́n fẹ́rẹ̀ fẹ́lẹ́ bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún kó lóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́ tó pé wọ́n délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá ti dé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀tá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wájẹ́ ni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yorùbá yóyóyó bí iná ayé, Yorùbá rúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yorùbá ronú o. Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá. Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún bá wọn sí